Oluwa o se kabiyesi Eledumare Adeda Ameda money money ogbigba tin gba lai lara oba tin gba lai lenikan kabiyesi o baba awon baba oba to ni kile ko mo tile si mo oba to npase kile su to si su ti eda aye kan o le yi pada mo fi ba fun olorun awon agbagba mimo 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 ohun loruko re o to di macha entertainment won gbohun ti mo mo jede ohun ayo ohun odunu won agbede sile enikokan wa ni ase eleduwa mo dupe pupo lowo onile ati alejo eyan laso mi ti mo ba ti re ni leyin inu mi adun ara mi aya gaga dele taiwo gbaju gbaja eja la awo gbangba small by what's mighty o nagbara ju enji kekerere to n gbe trailer rin computerize ni gbogbo e ba de ni adupe lowo eleduwa olorun ba lo ni ori be to ba se yan ni won ti siregun to ba se yan ni won ti sowo oladele to ba se yan ni won ti fowo ago seyin ṣugbọn adun se bi ohun to lohun ba lowo si asoro se bi nkan to lohun ba o lowo si oni kowo kowo arabo wo oju ti roko okay titandi lolumo wa lati jo ton ti rolumo o taku sibe ni dele tewo e je ka kokko wo se owo won ka to mo eni to wa ni kale boyo won ni tabo won ko gbo ni soke turning point o to mi ra Alagba wi Imanaye jowo wa gboro mi ro Alagba wi Imanaye wa gboro mi ro Baba baba ta no jowo ma fi ni sile Alagba wi Imanaye wa gboro mi ro Baba jowo ma ko mi sile wa gboro mi ro Alagba wi Imanaye wa gboro mi ro Lati ko si olutunu mo wa da mi lohun Alagba wi Imanaye wa gboro mi ro Lati ko sala ma ro mo wa da mi lare Alagba wi Imanaye wa gboro mi ro Ogba Shadrach Meshach Abednego nina ileru Alagba wi Imanaye wa gboro mi ro Jesu ni male ayo bi mo mo o Jesu ni imole ayo bi mo mo o Igbala lo nje igbega fomo kristeni o Ibukun lo nje ifokanbalẹ fomo lorun Tete faramo ise kebi ba ti o Ọ̀rọ̀ ìlérí lọ ti bàbá ní oṣù ẹ̀fẹ́ mi ò jàre. Alágbà wí Imanaye wá gbọ́rọ̀ mi ro. Bàbá bàbá dákun jọ̀wọ́ má fi mi sílẹ̀. Bàbá jọ̀wọ́ má kọ mi sílẹ̀ wá gbọ́rọ̀ mi ro. Láti kò sí oúnjẹ tùnú mọ́ wá dá mi lò. Lati ko salaba ro mo jo wa da mi lare Alagba wi Imanaye wa gboro mi ro
alagbawi Emmanuel wa gbejo mi ru. Baba nigba ti o salabaro ti o salajosan Oluwa gboro mi ru baba ko si demi lade ogo o demi lade wura o demi lade ti o se si dele taiwo e kabo sori eto won gbohun ti mo mo jede e ba mi ki awon ara le. Baba baba dakun jowo wa gboro mi ru alagbawi Emmanuel wa gboro mi ru o gba Shadrach Meshach Abednego ninu ina ileru alagbawi Emmanuel wa gboro mi ru lowo ti mo wa ye o album launch ta fe se baba wa gboro mi ru alagbawi Emmanuel wa gboro mi ru latoto atosi lati waju ateyi to wa ni London gbogbo won je kon je pe wa alagbawi Emmanuel wa gboro mi ru Dele Taiwo, Dele Taiwo. E kabo sori eto won gbohun ti mo mo jede. Awari. E ma je ki la awon eyan mi loogun jina. Won ti ri yin odu ni kin sai mo fo loko. E ba mi daruko yin ni ekunrere fun awon to nwo yin nile. Bo e ka le o. Jake jado gbogbo agbaye nibi te tin gbo eto wa won gbe ohun ti mo mo jede emi aburo yin na ni o e sha mo gentle omo lati le asiwaju dele te o tin ko funky juju ti awon eyan tun fun ni oba funky juju lowo yi mo nki yin se dada la ba yin o atupe baba e ba mi daruko yin ni ekunrere atomo olubi te nse. Asiwaju Dele Taiwo ni oruko mi lapetan atonda mo wa lati ilu Kuta ni Osun leba iwo Kutanti omo okunrin ogun gbongbon emi lo mo esodun loye ibi ku lo su mi si ogunjojumo lo mule baba lai su mi lo ajawa yi lo mule oluko yi wu mi emi lo ma ja bo gun oyo aja bo mo yoyo bi omo aladi emi ni ọkùnrin ni ọkùnrin kesi ọkùnrin la kesi okay emi na ara ke majo omo majo meje omo majo gberu baba majo gbe ko mo eru nisini eko gugu de sunu kan kan ma fi lu e dadara le mo wa nbi to eni to le ko ki wa lodi lati Sweden engineer Ali Jagaban lati Sweden oni di masha e se pupo o de tun ki je tun ma dele taiwo e se mo ki wen ka bo sori eto won yi o engineer Ali Jagaba oni dele taiwo long life in suru lere awon to da monu to e se pupo ben Tunde Marvelous Tunde Marvelous Marvelous T awon na ki lori eto yi to e se pupo yeah. Ben se darapo pelu wa lori eto yi e ba wa share ki awon ololufe Dele Taiwo nile loko kan mo pe je tomato ti de o okunrin katakiti okunrin wawa wowo okunrin gbon lẹyin ilẹkun ẹkun ọkọ ìyàwó ẹ Dele Taiwo emi lo ke si yen ore eto mo wa lale yi eje to ba ore eto mo wa lale eje ka ma beto eje ka serious eje ka serious kama ta sira waju to okay je to ma Dele Taiwo kini oruko yin gangan gbogbo agbaye sotan okay se oruko ni atutu bere lale yi o olotu eto atutu bere o okay oruko apeto oruko mi ba mi dele atonda Sunday mo mo pe yen lolotu eto fe gbon Sunday yen le se so pe mi o ti pe tan ta ba ti bere abosi
ibi tabo se ti man bere ni anyway ba mi dele atoda sunday omo bibinu taiwo ba mi dele atoda sori oro to so ni jo se o ti tan le ma tu so ma so mi la le era abi igba mo ti so ruko le ko tun ni e so gbogbo ruko yin lape tan bi ba ye pe e ba ye pe mo wa dele dele e ni ba so nkan ti ba so ko le e ke gbagbo o da e n to pinpin ah o da to mafelos onkiwa engineer alijagaban onkiwa jimo taufik awon na onkiwa oni baba dele taiwo princess pauline adepoju mo noro to so ni josi ko ti tanle oda oni igun masha awon e se pupo emi ko mo tu iyan ko le bi ba wa lale yi o sugbon yi to so le josi o ti tan owo na lo to ki jaro ijade king angela bravo awon na kiwa king angela bravo awon na kiwa lati ilu dublin bawo ni o brother mi to princess pauline awon na si kin oni igun dele iyan pe ko kemi to le digun ona ji sira won eleyin ko ibo leleyin lo se omo eyan wo abi to lo wo eyan wo yi mi skin ninu mi ni kin se nkankan okay alabado me alejo wa lori eto won gbo ohun ti mo mo jede alatoda ocha king angela bravo oni je to madele taiwo the legend o wa katon o ranju ife ye bayi o wa katon to ese pupo mo dupe pupo lowo yin je to madele taiwo asiwaju oduni e ki sai mo foloko e ti kuro ninu mojisin elere won fun awon omode to je pokan dede gbodele taiwo o mo bi ti itanso tin tanbo baba e ba mi na ni frere joki ki to wa lo sori won to gbe mi wa loni pelu yin bawo ni se re se bere pelu ogo olohun pelu atileyin eyin omo adamo a bere lati ile ijosin lati bere baba to bi mi gege mo se ma nso oludasile ni ko to di ponjo lohun ni pe ati no church lati bere bi ka ma compose orin fakorin ka ma se ka ma lulu ni soji agbamole se gbogbo e ni to ti bere ni e ko to le pe awa gbo calling nigba ti calling na de won wa gbe owo le wa lori bayi pe eyi di ise omo mi e ma gbo ti re gbogbo to ba si ti nko ko ma dun mo araye ninu bo se dipo bere nu o se dipo bere ni hun e wa gbo calling calling wo le gbo se calling orin ni abi calling orin ni ki le mo mi si orin na ni calling orin ni because bi baba to bi mi se fe iwe lawon fe ki n ka doju ami pe ka gba certificate joran amo bo se wa won niyan bo de se wo olohun lo o yato so ebun to olohun fun wa olohun fi pe ni ona ise fun wa o de wa di o di ti a fi di lu moka oluwa seun oluwa seun bọlọ se ni kori be na lori bọlọ se pe ko je be na lo je adupe pupo lowo olohun to ba je pe wa lo sise orin ise wo le ba ma se accountant ni ba je tomorrow like bi oro bi makashuku den bi kama ishiro owo kankan be mo leyin owo na lo tun kan owo yi ni se o to ni dele taiwo feran owo awon eyan lo so be ta lo wa laye ti o feran owo
so lo tu eto so feran owo abi ko feran owo ki lo mu won ton fi pe de ori eto ni asale yi nibo na gba lo ti won o bere ni dede ago mesan e je ka jo bira wa je tu ma de lete wo awon lalejo wa lori eto won gbo ti mo mo je de owo leto so ara wo le si niyan o se yin ni atoku ni abi ajo rara wa lowo na ni so adupe pupo lowo yi ade dupe lowo olohun ka dupe lowo olohun oyin ma maleka queen awon na darapo pelu wa oni good evening our visitors dear Mr. Adele Taiwo oni maleka queen oni dimasha entertainment eku eto sa adupe pupo lowo yin awon ga mi tun de now dite it's time to dite talo ma soro be talo ma present be eh kini mi leyin team connection new eyan wa na ni eyan wa ni korin oba orin team connection baba e kabo won ni adt I cite you eyan mi dele taiwo nigba te ma koko bere akoja ewe magic moment le fi bere abi be ko baba pelu ogo olohun na ni magic moment yo hale ona o legbe gba to fi hale o to odun ke lo te se magic moment ati 1991 lo ti lati no safefe so me de ko si don kokan ju pe olorun na lo fun wa ni don yen because o la a se konu album yen pe to ba se niyan ni ati sin rebu won ti gba o ere ni won pe o won ti gba la wa sa ni won ti so ki se mi mo se wa but olorun ni because to ba je imo ti wa ni o le lo da san amo imo olorun ni won ni ko se die ko di asan to fi din ti gbugba ye gbọ se pupo nigba te ma korin yi ona won kan le fi bawi pe ere na pe won ti gba awon wo lo gba nigba yen bo na mo ko yin emi ko re temi because kini ki lomode mi mo ngba yen gbogbo ni temi nko mo nko bo olohun se fi si mi lopo lo ni mo se emi ti mo se nbo ngboro bawo mo se fe ta seyan kankan se o possible ni leni to se ko fe gba wo jade wa lo fe ba won kan wi e ti mo pa ara awon me dada mo to ba so wa ma be fi kun so ba se bale aye niyan to daddy dele taiwo e ka bo sori eto ogbon ti mo mo je de aware e emi mo tun di daddy bayi abi aya de ni ka sha omo melo la wa ka sha ma se dada gbogbo ti rungbon yin na lo ti adupe to dele taiwo lati gba te ti wa bere ako bere yi baba o ti to awore melo te ti se pelu ogo olorun o ti wo ile to fe jade lo ma je bi 14 or 14 15 sha 14 15 leyin magic moment wo le se tele a se Funkadelia ibe lati ko ele da mi modi yemu ko gbodo jabo ni 1994 ele da mi modi yemu ehe ko gbodo jabo bi mo ba ji lowuro kutukutu ma da gbari mi mu bi pe mo sorire o ele da mi modi pe ibe na mo tutu so wi pe dele taiwo ti de o edide ijoya o ye kwa oya ede ka jojo so ti ton be se ko niyan ni funky juju ti de ava funky juju ti wa ni ava shake your waist you baby
Come and dance not the funky juju. Funky juju is the music of the moment. Funky juju is the music of our people. Come and dance to funky juju. Record Diego, I want to talk about you the magic moment, Golo. I took a little to marry. What do I wore him? 15:30 she, ni album. A wallow and ball on the bay. Wow! Rebirth! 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 Get it, boy! I bet he, boy! Could he lay buckles of Utoko? Key around buckles of Iran. We pay! I want to come now. To find me, Boroko, call, Nick Bobo. Yeah, I do. Say, I talk to Munu Moto, they are people. Moshe, Moshe. I'm going to go to the day. I do play long. The bats need to bowl on ya. I told you, Connie. Ben, you. Ah, I told be. You look at talk, but lay, that will be. Alcohol will be pay. I yell, soak me. Eric quick book, boom, call chick, madam. See, by she bar, tell it. And I want to unballo ye. Your tube, but near trickle some Olorun ko yi pada lati awon kan mi to se to ku de ke to ko yi ko pe odo finu e pada ko yi wa pada ko se nkan gidi ta ba lo ka nkan ti o da mo lowo so oyan la se pe ni rebirth pe ki gbugbu wa ka se kini ka pa odo finu wa ka yi pada ka bere si ni gbe nkan gidi se so a ko fe fi se awon eyan leti ni. You know, I will Paloma with 2020, he married by a lot of people. Lotte plan, or she, I will be along she, Junica Lucula, I will be to along Bamboa. So imagine Koala Jack Bay picking a share, Rachel, a tongue pound on your leg, or a bamboo way. Account will affect give along as you wear. As she buy almost because you wear it. So, yeah, she's so pretty, Bobo, Kashikini, Kaye Bada. No, I won't cut on. She come back, I share a cotio da more low. I said, only the bats. Then you are to be. So, the letter woo. Only or that to today, or quant to tooty wallu, or shatter to today, a rumole to tooty wallu. But do by that, though, batty belay, go to log the bat. Oh, what are dear to be? Ti gbo ninu kini o gbodo di atunbi ko ye tenu bole ko ye se sososo mo di atunbi be ni o mo ni ko domo ologo o gbodo di atunbi mo ni ko le da layo o gbodo di atunbi wo gentleman dele taiwo e kabo mo ni to ba ti rawo atunbi se ti ko jade e te ti abi ko yo se jade ni yo se jade njo jimo ni Alaji. Ni jojimo lo ma jade. Oh yeah. Yeah, you said jade. Je tun ma de leta wo. E polo fun ara yin ko wo yin e lo lowo yin na. O na la je so. Mo ni eduro e je kin bere. E ko polo eduro e ni suru. Mo mo pe e ti ba baba atunu sise ri. E lo eledumare. Abi de ko. Be ni o. E mo bo se ma Shaka by. Oh, yeah, egg be soaky. Mofebo. Riba! Only laughing on ye, FES. Cody will let on the most you know that. Oh, okay, Kokamikuni. Oh, my law. I should be more shaggy. I say, she must only tomato.
You just have to buy it. When it will come out, it will soon be out. Don't let me told. Get it out of rebound. Grab your copy now. So, get to my daily time. I'll let you lalore to walk boat to my daddy. Baba, Nick Batte, can't you shed the batty? It would never cost you. Then she can't you see me. Gratitude, Lashi. No gratitude, yeah, then is a question, Jaddy. Bow, let's you call dance, yeah, dance, well. Day later will today. I bet they bear your today. Day later will today. A 30 year body only. A ri ma le lo awo pada seyin o ya kajo won se bo ti ton ni ki won le gba lu kan ma jo ko le ton ko pari orin wa sese bere ilu nbe ede nbe efe nbe asa nbe atanda olohun aro mo ti de oju ta se bi de le ti de mo tun ra mu mo tun ra di kini unde Ero ku keke ko sa lo oloru ka ti guru ka ati be lo kini won de Ero ku keke ko sa lo oloru ka ti guru ka tori pe la gbode le ko gbomo wo le gbomo fu kini won de Ero ku keke ko sa lo oloru ka ti guru ka Ajo Jimo to nbo lose to nbo on the 18th Friday 2020 lo ma jade nbo le ti fe na la ma se afilole Pekka Rye Lane lati fe se ni Pekka Rye Lane ibe lati fe se yen ni ilu London ya ni London be ni o baba mi London. So I do quite cool. I'm going to today, my fellow social king. Oh, Lori, I'm going to Pacheco. La Bosse on King Tony Bali. I want no King. Drama by your day. I want your man figure back, Gani Benini, and Timati Lot playing Bini. So by your day, any beast on your day, only Bini. Ibini. So yeah, but about set is to my delete our set so see. I don't babini come by any. But go no no GR Bini, I don't for can. Oh baby, no way you pick up and call. Yay, oh wow, brother me. Oh wow, oh wow. I jack him bere, don't bere ye. But yeah, what to wa load it to you. Say can say by a foot up back on low you need bini. Talk by calling long so talk by a blue, don't believe me. Okay. Apa to fi je lu London le fe se ko mo jade awon tolo ran si wa na ni won ni ise mo ngba mi to ba nwowo lo to ba pade yi lona eya pada sile tori pe kini te ba lowo yen gan tan iyi na lo si fe fi ra so awon ti olorun lo fun mi aburo mi arole odogun one Dogun. Oh, only number one. Followed by Bobby of London. Bobby of London. Bobby called London Connie.
ati remi awon na so wi pe ah ngba ton gba awo won ni awo yi o ko le lo bayi laso pe awon godo se nkankan le lori pelu bo te se wa je pe se mo lockdown wa gbugbe wa a ko wa dupe pe olorun wa on our side won ko de se tu wa le ba won awon sha lati se nkankan pe awo yi o ti ta lenu ju pe ko lo be lo so mo de dupe olorun gba si won lenu e ba dupe gidi lowo won ope ope to fun anfani eyin te n gbo wa lori eto imacha entertainment alejo wa lori eto je tu ma dele tewo ekun oko yawo e okunrin meta atabo to je pe abori e lo si nlo ko ti lo meta inu e gan papa je tu ma dele tewo only rebat awo tuntun to seje jade iyen ni ilu London no ti ma se ifilole ni adugbogbo ni ilu London je to ma dele tewo Peckham Riley lo ti ma jade fun afani e wo wa ni ojo jimo ni ojo jimo to nbo lati dede agogo meji osan a ma fa titi dago mesan ale ni ta ba ti se to mo wa yonda won yon kan ba lo latago mesan dago mesan to e se pupo iko mo jade e o oni arole odogun obimo o beni o oni bobby bobby promotion ekun oko kafaya obimo obi ribat ni ilu London de later wo lo loyun ribat o ti wa bi bayi o e je ka tara sasa onile atalejo gbe body o ti sele ni ilu London gbe so lugo papa oni ki se body nikan oni pecan ray ni ilu London ibe ni ifilole awo ribat ti ma waye pelu je to ma dele taiwo ni agbara olohun iyen ni ojo friday to nbo yi on the 18th ni dede agogo mejila osan titi di agogo mesan ale which is ale ale bayi to ba digba na ko ni kaluku kilo de te se la se moju ah fe na won yan lara de se mo pe nkan ti joba se so ni pe ko sen to on gba yan laye ki won se faji moju so ita ba se dago mesan to o ba ti dago mewa a ti shop wa to e se pupo ni agbara olohun onile ati alejo okunrin ati obirin brother sister ati egbon ati aburo ati oyunnu e ba mi gbe won o di pecanre gbi agbara nile agbara ni pecanre iyen ni ilu London o ma fi awo yi lole fun okunrin ati obirin ribat ohun ni oruko awo tuntun ti gentleman dele taiwo ko ma mu jade iyen ni on the 18th friday to nbo lona yi pelu ase olohun eledumare mo ni ojo oni ti yin gbogbo iroyin ni anfani wa eyin ara dublin lati tara sasa lo si ilu London lati tun gbo piti piti orin ni owo gentleman dele taiwo life on stage oloto eto e ba mi so fun won se ri a fe ki won embarrass awon eyan ni ati wole so eh e se nbo nbe bawo ni o se ma wa wole se o ma fowo wole ni abon ni bo se ma ra ticket abon ma gba no wa te mo pe lunch la pe a fowo wole but invitation ti jade nsin but ton ba fe gba invitation kon pe awon ti mo fe daruko yi ma fun won ni number won kon le pe won so ton ba arole number arole ni 074-838-44-831 le kan si 078-074-83-844-831 number arole niyen ton ba ti pe a je kon mo bo se ma gba invitation won then only get bobby sorry 073-121-32921
number to my get Bobby senior. I be called Uncle Remy Invoke Creation. I get you was only 079-464-69916. 0794-646-9916. Then so, Toba de pe Toba pe Top Low Tech no wa get invitation. Toba pe Face Cap Media wa get invitation. So afani ati be se ma gbo te ma si de ibiti o ti ma se ifilole awo orin dele je tun ma dele taiwo ni ojo Friday to nbo. Father Baba Isola and so, enjoy Baba. A dupe pupo lowo Olorun. Dele taiwo je tun ma dele taiwo awo orin tutun won to sese jade ni agbada ti Olorun Eledumare ni ojo Friday ohun na ma se lunch awo yi iyen ni lu London. Ẹ bá mi sọ fún Jẹ́ Ìṣọ̀lá pé wọ́n wà invited, wọ́n ní àná invited. Tírú Yọ̀bá ti sí ń bẹ̀ lọ́ṣẹ́ òṣè London nìyẹn. Ìṣọ̀lá bàbá. You are highly invited, sir. Oda, highly invited. Kì í ṣe bí ẹnu lásán o. Ó ti yé wa. Ẹ gbéra, ẹ tara ṣàṣà lọ bá bàbá lé ni. Ó ti ṣíwọ́ jù. Lọ bá bàbá lé. So, a ṣe pupọ baba Joy Ìṣọ̀lá King of Voice ni ilu London a ṣe pupọ baba e tubo pe fun wa e pe bi mo pe ṣe npe e wa ni dagbaya ni ase Olorun to a ṣe pupọ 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 Marvelous Tunde Taiwo oni where in Pekan Rain oni Pekan Riley Benny oni ni Boni Lapa be olupo nbe no je ka mo yen pe lapa bo gangan be ni o ti waye ka to pare eto ma fun won ni number to ma pe to Marvelous Tunde e ba mi pe number ti a ma fi soju o aworan yi ni agbara Olorun e pe arole ni ilu London Olorun se ilu London le yi na wa e ba mi pe arole ni ilu London ki e le mo apa bi to ma je gangan to ma je gangan sugbon te ba ti de Pekan Rain ni ilu London ko pe meji e pe won e pe won e pe arole e pe lori 07 yes 074 83 844 83 Iṣẹ́ mo gba 1. Okay, 831. Yeah. 831. Number ti arole niyan. Tabi e wa le pe Bobby. Bobby 1, Bobby 2. Bobby ti o pe meji, ti o pe meta. Ko ni number 2 o. Bobby Balogun. Bobby Balogun. E ba mi pe Bobby funra re. E le pe Bobby lori number yi 073 3121 321 yes. No, 073 yes. 121 yes. 32921 9 21 yeah. Number te ma pe Bobby si niyan Abike wa pe Remy funra re. Laarin awon meteta yi e ma je ka dona penu. O ti soju. E ma debe ni ojo yen. E pe Remy funra re. Remy Shama funra re. E pe won lori 079 464 699 16. Yeah. Ni agbara Olorun e pe awon wonyi si ori number yen wa fi ohun te be se ma debe fun rara yin wa fi sibe Prince Adeola Sulaimon Adeyemi awon na kin oni babo awo
So baba wa jo isola onki pupo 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 ni meso mewa Prince Bola ohun na only ride on my boss onki onki to e se baba joy o ti ba wa ko gugu e jade I trust you king of boys ni gugu London baba e se god daddy e ma ba mi toju oto lowo baba omo oto lowo baba omo 100% baba agba ni e baba agba ni e baba patapata wa fa ni eyin te wa nilu London e pe number yen eyin te wa ni eyin London fe plus 44 si ke pe arole tabi bobby tabi remy fun rara e tabi te ba ti gba toplo papa lago tabi owo kan ni oba jimo le ba ti pe won owo kan le ma defeni yi pelu ase olohun je tun ma dele taiwo the miss e je ka gbo die ninu ise to ke ti jade lateyin wa latowo je tun ma dele taiwo papa o fi toke kan ran mi oni ise yi oni video ninu te ma je gbadun lojo yen ki se pe nkan te kan ma ra audio nikan e tun ma gba video pelu eje morish mo wo se yen mi o ti wo ton sugbon ma mu je tun ma dele taiwo mo ri pa awon okunrin po obinrin po nbe ngba te wa njo bayi wa koju sobinrin le so bayi kinde to jobinrin le feran ju nkan to won director ni kin se ni mo se ejo e ma ri si mi ejo tori olohun nkan ti director ba ni kin se ni mo se but ni ke koju sokunrin ke se bayi sokunrin ta ha se ko ya se ibi te wo de yen e lo wo dada ibi ti bo ti koju sokunrin na wa nbe ke fa bo si sile sa Omega, Omega, first Omega, Latin America. I wanted America before me, Neo. My best brother, Omega. Okay, Ladi Olokun. Ladi Olokun. Lado, Ladi Olokun. Abro Minio. Dublin, Ben, Noah. Yo ado la doja o ti gbe mi wa Dublin ri onke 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 Abayomi Abiodun awon na kin ni ekun rere awon ti wa London yen my brother so, on the 18 o to Prince Ade Ola Sulaimon Oni Adeyemi Ogami the Masha International e se baba Omega first Omega first Omega se pupo respect lowo yin lati lo America to se adupe mo dupe pe okun o ma mura le o ta America na si nbo America version bo next year to adupe pupo adupe pupo e je kin wo to e ma gbagbe o gbogbo ero to ba fe lo si it be filole the bats then to man dele taiwo e kan ba mi gbianju e pe arole e pe bobby tabi ke pe remy na agbara olohun ati debe ko ni nira fun yin dele taiwo dele taiwo dele taiwo je to man dele taiwo agbada melo opa aso melo na fi dagbada yen fun yin ah ti e mo o ye ki mo te lo nitori e le lo pa lo ni e le lo ton a le lo ton o ye ki mo te lo yi so se ri e ati nbere o e gbo si yi o ori ti ba ju temi o mo ti pon lotu eto yi leto mo ti pon won leto onki lori eto alagba dele te oni omo ti o ta ba de ta ba de Dublin si to wa de lotu eto to de lotu eto pe a lo mo pe manager mi ni won tele tele o Jesus mi lo re to di Masha Entertainment won gbo ti mo mo je de ohun na le bo so o lawa
Olawa. Dile tewo. Baba, e je kin wa bere. Mo gbo okiki pe en je asiwaju bayi. Ton ba fe pe nisin. Wa ni je to ma dile asiwaju dile tewo. Asiwaju e ti ko ni je. Mu ye ye lat America. E se gan o. Thanks for the love o. Mo appreciate. Omo so bayo. Yeah. So, I want to meet Maryland in here. Bawo ni asiwaju se wonu de to ma delete o. Yeah, pelu ogolo emi ko mu funra mi. Daddy mi lo so mi ni asiwaju delete o. Kingson ni ade. O sele pe mo lo play fun won ni Ondo. Nigba ti kon na won omo bibi nu won to nse wedding. So ma lo play fun Ondo. Along there along bishop where did asha se won ba ta le se olo aparo olon de sodu to. So oko fami lo soke pe asiwaju gbogbo odo ni jujuri ati be la won boys awon everybody de bere se won de se so di won de se temo mi lori ni ba asiwaju se bere ni pe bi asiwaju se bere ni Bora International. Bora International ni ilu and the Bora I want you in London no Bora awon na ki wa my brother weto gbogbo anyway oh ti san wo poluwa oja Bora o le ti leyin si a le gbe je o ba ya se wa neni ko feran owo ju ah ajora wa lo ti jakadi ko adura gbe mi adepitan on ki pe e kaabo sori eto gentleman dele tewo asiwaju. Thank you so much. Thank baba funny ade awon lo fa yin lowo soke bayi yep nigba te lo sere fun won ni ilu Ondo abi benio won wa ni asiwaju awon odo ni ya bi asiwa odo ni juju asiwaju odo oni fun gbogbo ni juju gbogbo ni juju. Se fe ba gbagbe na nigba yen e mo pe emi ni mo kokko ta gbogbo mo takulaya emi ni mo kokko mo ko pe okay e ja fori so wo ka wo bo se fe lo so gba to won to ku na de ri pe olongba kuso bi gbogbo awon to ku na se won se dide awon elomi na le ti wa labele tele ti won le ton le taku yen laya but olorun la wa lati taku yen laya akoyo o de ja sire o ja sire. So adupe omo gbafida asimi o ajebori gbafida awon na kin lori eto yi thank you my brother olori abeke oni good evening sir awon na kin olori abeke abro mi ni ya olori abeke abro to gentleman dele taiwo asiwaju odo akinyemi Emmanuel Adebayo ohun lo ba yin ko jade be baba. Thank you. Eyan lara ya gege bi se wa lori eto yi the machine entertainment o gbo ohun ti mo mo jede o fe gbo ohun yin o fe guro yin awon eyan kan te so pe dele tai wo kore mo se rona pa bawo awon kan te wa fe so pe dele tai wo kore mo oni ta won ba pe a kan so pe te ba ti le so 10 million mi o wa mo ni ah se baba se be na lo se ri ni abi bawo anyway all rode dada kan mi ni mo de se ma je na niyan pa a se nkorin o a se nkorin orin be lenu mi o atoda orin si po lenu mi o e orin be lenu mi o ba mi dele ede si nbe lenu mi o e tori to ba lo ton ko ma dari yanjiyan to ba lo ton ki wahala ma sele ninu iwe mimo Johanu l'Olorun ran ki Jesu oba to de ileri oluwa ni fawon to gbagbo fawon to modu fon ki juju logbode oluwa lo ran mi o ki se niyan wa o bobo je ka se ora faye wa o bedi je ka se ora faye ikawo laso yo
Ori eni lo yo ni awon da o fe ni foro. Ori lo yo ni awon bi igun presenter. Ton ta si wa. Igun igun ma tete. Ton fe ma bu wa. Aye yi le o, aye aye yi le o, aye aye akamora o, aye aye yi le o, aye aye o, aye aye o, aye tele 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 wasa ni won pe o, won ti gba o, te ba fe gbo toku o di jimo to bo, won ti gba o, e je ka pade ni fe kan ride le lojo yen, I got you lo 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 la la la. Ah, ese pupo je tu ma dele tawo. Dawo bere yen lekun rere, on to ba fe pe yin pe e ma ni bi 10 million ni boya nkan ti o je ki a ma fi be ri yin ni ta pupo mo ni yen pe e te wo se fun awon eyan. Se be ni? Not really. Mi o se ni to ma ranju pa lori bi awon kan to je pon fe ran woju nkan mi lo. O lo so pe kan yan kan ma pon leyin sin yen. But and to back you through the right channel, I get you. Like you be London, she London she wants it. About if I chat if I put one. I met at Adam Cole Conye, Arule, Bobby, Remy. About if we buy you, I'ma get you. So you don't then law. But the she wants it or not is soon or not is she. Because she be that in the corner. Baba ko ni Canada le ni atule ko ni Nigeria lola anywhere in the whole world opon ti sun so ko de ma lo be so opon ti sun ilu ti yi ori ti change ilu ti o se de ro mi lady ilu ti yi ori ti change fokinjuju ijo tawon baba jo fokinjuju ijo ti jo ise ola ti jo lati 2002 ilu ro ti tun ni awa la pede fa won to mo ya yi la ojori awa la pede fa won to mo ya yi la isola joy ati pede e si ma gbo wirin wirin lenu wa o e de si ma gbo keri keri ke ke so adupe lowo olohun e mo pe ta ajebori gba fida wa lori eto yi on ni to ba ma kon stage ti e o ma kon kukuru bayi ni o ma kilo de on ni o ki kun fe kon ma se stage to ma ga bayi but on ni teyin ba fe sere e ma ni kon stage ko ga soke dada kilo fa okay on the two mo like e be ko ba lo be o e je ko ko ya o lo tru atawo eyan lo nbere be emi o ti re kokan te be ru question yen but e je ka ma bara wa fa lo. Only two one by you see, come along. Go along. I say, and it's not enough for you. I'm not online. SRM of Asaid online, they call Ibrahim. Oba of Ireland, only delete a cool show. Okay, Kabiyesi Baba. Kabiyesi. So, Baba Joy Shola, I want on Kini, on Kini, only no doubt. I trust you. Abi Ades only 1994. Awon gbadun yin koja were were. E se pupo. Salami Waliu Arole oni mo ki baba mi dele Taiwo. E o pe fun e pe fun wa o Arole Oba Orin Togo lo nki yin. Lati Togo l'Olorun. Agbara Olorun. Eje Michael e se o kin lori eto yi e se pupo Arora Saki ilu baba ilu awon na kin lori aro awon temi ni e awon temi ni Dublin Arora Saki aro no only gentleman Mr. gentleman e ku eto baba ele tewo kin lo de kan to so yin ni gentleman. If I say, but then you test if a man law alone, I will have people no sorrow. Oh, my judge, no mommy, see. But a yole baru a lot to a yole baru yini, kuma sorrow. You know, ni Timo, I need Emma. I got him, I need a institution. So only club Cotto, I need Ojerin Bear,
won pe club yan ni GMS club. So awon GMS club, so ton ba ti fe pe any of the member, so won ma kokko pe one ni gentleman so G man so. So if it is gentleman ti jade ni, so awon fun mi ni honorary award foruko yen. Tunde Samson lati America. Awon ti Minnesota. Abo si ni e wa se ma pe pupo. Abosinobawa pe to ye Abosinobawa Oba oro ni enti e Tunde Samson o soro ju Olorun ko ma je pe won pe wole nkan ti o ba so lenu ni o le pe wole but mi o ni faye gbaro won o beta Eje Michael sori abosi ti wa lori eto eni suru eto apolowo ja record dele taiwo la bawa o ṣugbọn ti fa Eje Michael o n gbe leyin asiwaju dele taiwo o ni di ta lo fe ko gbe leyin greeting to anyway it's all right Sera ma wa ba mi lori eto Sera be lori o ma wa ba mi lori eto so Tunde Samson awon na ki wa lori eto Arora Saki ilu baba ilu are amuludun of Ireland oni yeso on ki wa ode te ki wa Johnson Adekunle awon na ki wa oni akueto Olorun to bi loba awon na ni Mr. Gentleman thank you my brother Tunde Samson e se pupo adupe pupo lowo yin to fafa ni gbogbo eyin te n gbo wa lori eto yi awo orin tuntun asiwaju dele taiwo ohun to n bo lona gbese o ti bale ki se pe o se fe se o won ti popo o ti jina o ti di obe o ki se adalu rara eleyi pure one ni e gbo juju e gbo funky ninu orin tuntun dele taiwo o fi to mi leti wo ṣugbọn ni masha ma be oni ki ma be oni okay moni mo de ti se leri pe mi oni be ṣugbọn bo se n soro lo yi o da be ni pe ma be to ba ya awo ohun na pe ni rebirth iyen ni awo orin tuntun eyi to ma jade ni ojo Friday to n bo yi ni ilu London ohun na ti ma se launch awo na ni agbara Olorun ni on the 18th Friday of December 2020 ni agbara Olorun ohun ni ifilole awo na ma waye ni Pecan Rain ni ilu London fun afani eyin ti e fe lo sibi ifilole tabi pe e fe ni record yi lowo e ba wa pe awon wonyi ta ma pe number won jade e le pe Bobby e le pe Arole be e le pe Remy tabi pe ke pe face cap fun rara won e ri ke pe Top Lotech ni ilu London awo irin yi ma te yin lowo pelu video e ni ase Olorun title record na ni Rebirth Atunbi mo ni gbogbo ala ma di Atunbi kuro lowo Covid 19 ni agbara Olorun amen e pe amen lori number yi 7483844831 tabi ke pe Bobby Balogun Bobby Promotion sorry 0731213291 tabi ke pe Remy fun rara won lori 0794646996 awo orin yi yo teyin lowo lai ni dona penu mo ni o daju awo orin tutun Rebirth latowo dele taiwo asiwaju funky juju o galagaju eyi te tin gbo latẹyin ohun le tin gbo eleyi o tun koja kan ti yo wo gentleman dele taiwo gbe nle It's all about on the 18th of December.
Ribado Asiwajidele Taiwo in UK. Ẹ jọ gbogbo ẹ̀yọ́ ló lùfẹ́ mi. Ẹ̀yin tẹ́ ń gbádùn mi. Ẹ̀yin tẹ́ sọ wípé kí n máa mí, kí n máa jẹ, kí n máa mu, kí n máa wà lálàáfíà. Mo fẹ́ kẹ tú yáyá, kẹ tú ẹ̀yà, kẹ jẹ́ kájọ ṣe kí ni, kájọ ṣe ìfilọ́lẹ̀ àwọn tuntun tó fẹ́ jáde nílùú London ní December 18th. Friday ni ọjọ́ yẹn máa jẹ́ ló bọ́ sí. Mo fẹ́ kẹ jẹ́ kájọ tú yáyà, káwá ṣe kí ni, kẹ gbé mi lárugẹ. Pé tó pé kí ni, láìsí yín, láìsí mi, kò sẹ́yìn. Àjọ olórí kan ni àjọ ń gbádùn ara wa ni, so àjọ ń gbádùn ara wa ni jọ torí Ọlọ́run. Mo fẹ́ kẹ wá, kẹ jẹ́ kájọ ṣe, torí pé kí ó máa ti bẹ̀rẹ̀ láti aago méjì títí aago mẹ́sàn-án. Torí pé ẹ̀bùn tó mọ̀ kí ìrírí ìtò wálẹ̀ tọ̀ dáadáa. Àtàgò méjì no African time. A dẹ̀ fẹ́ kẹ múra dáadáa. Ẹni corporate level ṣáàmù ẹ̀bùn pàṣíwájú náà ni ó ń gọra mi. Tó o bó ṣe máa lọ nìyẹn. Ibi ìbátẹ̀ bí wẹ́n ṣe ni 128 Riley ní Pẹ́kà. 128 Riley ní Pẹ́kà. London SEARZ. Ẹ jẹ́ ká tọ̀ wù ká mọ bó ṣe lọ. Tó yàgbà. Olówó Ribat Délé Taiwo ó sì jẹ́ nìyẹn. Òun lẹ ti gbọ́ lẹ́nu wọn yẹn. Ìpolówó lásán lẹ ìtọ́wò adùn ọbẹ̀ òun lẹ gbọ́ yẹn. Tó bá tún wá di pé ọba púpọ̀ kó tó di Friday, wọ́n máa ṣe editing láyé ọ̀tọ̀. Iṣẹ́ kọ́ lẹ sì rí yìí ìpolówó pé jẹ́ ká sáré polówó ká jù síta nítorí di Dimash Entertainment. Wọ́n gbọ́dọ̀ máa rí bó ṣe ń lọ kọ́ gbọ́rọ̀ lẹ́nu Délé Taiwo pé dọ̀dọ̀ ó gbọ́dọ̀ jáde. Ribat, àwo orin tuntun, Délé Taiwo, aṣíwájú, the king of funky juju music. Fún gbogbo ọmọdé àti àgbàlagbà, òun ni eléyìí o. Ribat, magic lẹ́rí tẹ̀ wí. Ẹ wá tún wò, ó kọjá kúrò níbẹ̀, ó kọjá gbémi sẹ́yìn, wà fẹsẹ̀ rìn débẹ̀ pẹ̀lú owó ẹni. Mo ní ìlú London lè bá wáyé ní àṣẹ Olódùmarè ní Pecan Rain ní àṣẹ Ọlọ́run. Ẹ pé Bobby lórí numbers tó wà lójú àwòrán yìí 0731213291. Òun lẹ máa pe Bobby sí tàbí kẹ pé Remy 0794646996 tàbí kẹ wá pe Àrólé òun lórí 04383844831. Tàbí kẹ wá lọ pé Toplotech bankan gbì. Ẹ wá nǹkan fìdílé o lọkùnrin látòbí.
ìyẹn ti gbà kọgbì ìyẹn toplotec tàbí kẹ wá lọ sí ọdọ ọba fúnra rẹ o nílò àtàlejò nǹkan bẹ lábẹ ọrùn o nǹkan sì ń kán lájùlé ọrùn ẹ wá nǹkan fèsì lé ní dúníà tá a wà yìí ìyẹn ìyẹn ni ti ọba oníkálukú ló ní símbọ tiẹ bẹẹ ni o kò sẹni tọlọrun ò ṣe fún ọba orin pàápàá wọn ní tiwọn falaye ti connection àwọn náà máa wà níbẹ babájọ ìṣọlá ẹ ṣe púpọ mo dúpẹ púpọ lọwọ yín mo dúpẹ lọwọ onílẹ mo dúpẹ lọwọ àlejò pàápàá mo kí gbogbo ẹyin tẹ ń ti àtẹ̀ránṣẹ́ ní kọ̀ọ̀kan tàbí ìkan òjèèjì gbogbo yín pátápátá báyìí ni mo ń rí mo dẹ̀ ń kí yín pátápátá àrórà sákì ẹ ṣe púpọ̀ alhaji aro adégòkè omi first omega láti ìlú amẹ́ríkà ó sọ fún sáfẹ́jọ́ àmàmà ó ní kíní tó pọ̀ bùnmi kọ́ àbò ní bùnmi mọ́ ká bẹ lórí ètò délé taiwo mi ò tí mọ nǹkan tó máa lọ sáfẹ́jọ́ lóun máa fún mi mọ́tò kan nígbà tí nǹkan tó sọ nìyẹn náà fún mi mọ́tò kan tó àdúpẹ́ púpọ̀ ọ̀nàrẹ́bù muiwa ṣọbáyọ ẹ ṣe púpọ̀ àdúrà gbẹ̀mí adépìtàn asis latif shimiu ajeborí gbafida olórí abẹ̀kẹ́ akínyẹmí emmanuel adébáyọ olórí abẹ̀kẹ́ àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o ọlọ́run tọ́ba ẹ ṣe púpọ̀ kábíyèsí hrm ọba saheed ọlámilékan ibrahim nílùú dublin ẹ ṣe púpọ̀ bàbá àjọ ìṣọ̀lá mo dúpẹ́ àrólé ẹ ṣe púpọ̀ ẹjẹ michael ẹ ṣe abi hades láti ìlú manchester túnde samson ẹ ṣe àdúpẹ́ òkun johnson adékúnlé ẹ ṣe púpọ̀ àdúpẹ́ lọ́wọ́ yín àyàndòkun ẹ ṣe púpọ̀ my sweethearts my love my sugar and tea my honey princess efua princess efua oyedeji ìyàwó mi nìyẹn kó bá lè tó fún èmi àti rẹ o mọ̀ pé ìyàwó mi ni sísà mi dẹ̀ ni ó ní apọ̀sù délé taiwo my sister ìgbéraga bẹ̀rẹ̀ mo bá tún yá sí wàhálà ń sọ̀rọ̀ àmọ́bí olóòtú ètò àmọ́bọ́ ṣe rí tẹ́lẹ̀ if not for sister mi òun ló ti fẹ́ bẹ́ sínú sílùú dublin yìí ọ̀gbọ́n ní fọ́lá ọlẹ́kùn àrọ̀ tútù mo ti balance ẹ̀ tútù. Mo ń padà bọ̀ mi ò tí dé ní bat délé taiwo àròlé ṣọlá ọ̀làlá oyè dàpọ̀ alexis promotion màmá takú síbẹ̀ ni o respect alexis mama ọwọ́ tèmi náà rèé o mo tún tẹ orí tí mo bá rẹ ní bí èèyàn bí délé taiwo jọ jókòó mo fẹ́ kọ́ ni o torí tí bá rí promotion akọrin tí mo bá rẹ ní bí ẹni èèyàn bí èèyàn bí alexis promotion àjọ tunde samson alexis mama ọwọ́ yín tó wà níbẹ̀ kò ní kọsàlẹ̀ lọ́lá olúwa o alexis ọwọ́ màmá tó wà níbẹ̀ ọ̀pọ̀ kò dẹ̀ ní kọsàlẹ̀ lọ́lá olúwa o ẹ máa bá mi jẹun sókè ẹ máa jẹ jù bẹ́ẹ̀ lọ. Ẹ bá mi kí bí Anes dáradára àjẹ́ promoter ẹ bá mi kí wọn. Màmá máa rẹ̀ kẹ́sí máa rẹ̀ kẹ́sí bẹ́ẹ̀ ni àjọsìn rachel lówó àwọn eléyìí. Délé taiwo wọn dé rachel lówó àwọn tèmi ọgá o rachel lówó bá lọjà rí sísà ó lẹ́gbọ́n mi tó gbà yìí bẹ́ẹ̀ ni àwọn tí alágége ẹ ṣe púpọ̀ ìyá àdúrà rachel lówó ẹ ṣe olúwa tì mí lẹ́yìn falaye ó ló ga jù ọlọ́run á mú ọjọ́rú too much tùgbà ó ga àìṣe púpọ̀ bàbá àjọ máa ṣe ni o team connection
Ah, Princess, if what phrase are you did only my one and lonely baboko. Go song for me. You see, until the answer. Show the paper boy until the buy so tall. My one and only baboko. You make more. Who figure I got to buy? 2-2 draw. What's your arrangement? Most of my papos in the age, Bawa. Monabos in Lobawa. Moni eni to ko wa jade lojo toni dele taiwo asiwaju won o popo yeye mo se nbo ti mi leyin mo se nbo lagboro Olorun asiwaju dele taiwo aworin record won tutun eyi to nbo lona ni agbara Olorun ni ojo Friday ton ba se ko mo jade gugu wa bayi e je ka ma tara sasa ka ma bere fun eto ti wa oto omoluabi Alexis promotion only thank you sir e se mami e se pupo Oluwa ti mi oni asiwaju dele tewo ADT o po yenyen so e se pupo igbiraga. So, I want to other my yellows up for you for yeah. So, today, something only that day will be successful in Jesus' name. Amen. It is sounding email to that, my brother. Thanks for the love. I'm my point, Bashir Woolly. So, a shape get to man the letter, and àwọn ló wà lórí ètò a dúpẹ púpọ lọwọ Ọlọrun onki pe congratulations fún àwo yin to ba di ọjọ Friday ẹjẹ ko nile àti àlejò ọkùnrin àtobìnrin ọmọdé àti alàgbà ẹ pàdé wa ẹ jẹ ká ṣe faji ká wa dára ya pẹlú àṣẹ Lédùà ní Pecan Rain àbí bàbá ẹ tún bá mi jẹ kan gbọn bi to ti fẹ wáyé o ẹ jẹ kan 128 ni Pecan Rail Lane. Lo ti ma waye abi? Yeah. Bẹ́ẹ̀ ni o. Ayandokun Ayanwale Matthew. Awọn na kin, on kin pupo. Oni ma sha rigato dele taiwo. Bobby one. Ase Bobby, ase ina wa. A o tete mo pe yin. Olori oko patapata. Olori oko bamba. Ibare o. Ibare o. Bobby 1, Bobby 2. Nigba ti mo te ti realysis, mo wo pe se mi o ni ri Bobby. O ko enikan ti mo tun si nwa, Olorun a je ka won na gbori wole. Bi Ernest ni bo lo wa, e ba mi ji e pe eni o wa lori eto. Obe ti de, owo ti de iya, iya o je sun. O sun. O tuti. Chama patapata a fe ma gbogbole. Bobby, e se pupo. Mo ni obe tesi. Ohun ni mo ba yin kona mo, mo ti ba yin so kale bayi. Ka wa ma ko je rush. Ribat latowo dele taiwo. Ohun leleyi ti jade. Fokunrin onile ati alejo. Ohun leleyi wa fun. Egbo e lo di atunbi. Egbo e lo di atunbi. Ninu ohun rere e lo okay oni bi anesi wa neja iya iya oni ya iya ni ya o ti de neja eye ko pe ko wole e se pupo Alexis e se pupo mo ni e tara sasa to ba dojo Friday e pe awon number ta fi soju ero yi pelu ase Ledumare lati lo sibi ifilole tabi papa te ba nafani ati lo e pe Bobby promotion fun ara won tabi ke pe Arole tabi ke pe Remy tabi ke pe Toplo tabi ke pe Facecap awu record yi pelu apapo video won ton ma pari titi ojo Wednesday to nbo yi a di owo yin ni ekun rere eleyi o koja yi pe ise ta o ti pari a fe fi lole njo jimo ni awo ti pari mo tun je kon mo yi pe video ni package video nu pelu lagbara Olorun
ẹpẹ àrólé sórí nọmbà yìí 0748384481 tàbí pẹ pé bọ́bì fúnra wọn lórí 0731213291 tàbí ẹpẹ rẹmi sí orí ẹ̀rọ nọmbà wọn 0794649916 ní agbára ọlọ́run àwo orin náà á tẹ̀yìn lọ́wọ́ ẹ ṣe púpọ̀ jẹ́ tún má délé taiwo ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ nínú iṣẹ́ ọwọ́ wọn torí ọjọ́ àbò kì ti pẹ́. Tó bá jẹ́ bẹ́ẹ̀ dúró. Mami kan. Torí ìrànlọ́wọ́ rẹ̀ ń pọ̀. Dúró. Oní gbogbo dúró ti Jésù. Afọ̀ya. Torí ìrànlọ́wọ́ rẹ̀ ń pọ̀. Àti wípé. Àwọn olùyẹ lẹ́ẹ̀dì. Gbogbo nílé rojú rere Olúwa. Olúwa. Ṣùgbọ́n wa tún gbọ́gbọ́ nínú rẹ̀. Nínú rẹ̀. Ni yóò má Jésù wọlé o. Àwọn olùyẹ lẹ́ẹ̀dì. Gbogbo nílé rojú rere Olúwa. Olúwa. Ṣùgbọ́n wa tún gbọ́gbọ́ nínú rẹ̀. Ni yóò má Jésù wọlé o. Alleluia. Adúpẹ́ o. Alleluia. Nítorí mi ó bẹ́nu gbó. Adúpẹ́ o. Alleluia. Ogún ṣe o. Adúpẹ́ o. Alleluia. Ìbànújẹ́ mi ti mú lọ. Adúpẹ́ o. Alleluia. Bàbá mi ti gbogbo. Ẹ ṣe o. Àìrínà mi ti wọ̀gbó. Ẹ ṣe ẹ ṣe o. Alleluia. Ìgbàmbájọ́ lo nílùú gbé lu lọ. Ìjòyà o. Ẹyà máa dàtú. Ẹ mújó o. Ẹyà máa dàtú. Máyà bùkà máa ṣe bí ọlọ́pàá. Ìjòyà o. Ẹyà máa dàtú. Ìjòyà o. Ẹyà máa dàtú. Jẹ́ tún máa délé taiwo. Ọdún wo lẹ ṣe àwo orin yìí àti pé kí náà kọ́lé orin yìí? Turning point nìyẹn. A ti tọ́dún mẹ́jọ sí mẹ́sàn-án sẹ́yìn. Ẹ rí pé bàbá orúngbọ̀n funfun ò tí sí mẹ́gbà yẹn. Pẹ̀pẹ̀ ọjọ́ àdálẹ́. Adúpẹ́ púpọ̀ ọlọ́run. Turning point òun lè pè léyìí láti ọdún mẹ́jọ sí mẹ́sàn. Délé taiwo tán bá fẹ́ pè yín irú nọ́mbà wo ni kán máa pè yín sí? Tán bá ti fẹ́ pè wá fún iṣẹ́, nọ́mbà tẹ ti ń pè àwọn mẹ́tẹ̀ẹ̀ta tẹ́ ń pè látẹ̀kan náà ni. Tọ́ bá ti pe àrólé àbí tọ́ bá gẹ́ẹ̀tì àrólé, wọ́n á gẹ́ẹ̀tì bọ́bì, wọ́n á gẹ́ẹ̀tì bọ́bì, wọ́n á gẹ́ẹ̀tì rẹ́mi. Tó tọ́ bá ti pè wọ́n, wọ́n á wúwa jáde ṣáàrin. Ẹni ìwé ọ̀tọ́ bá dẹ̀ ti fẹ́ ká ti lọ ṣiṣẹ́. Ẹni ìgbà tẹ́ bá ti pè wá sínú la máa ti jẹ́ pé ní anywhere in the whole world. Bobby ló ń pàṣẹ. Bó ṣe Naija, bó ṣe Dubai, bó ṣe South Africa, bó ṣe Canada, bó ṣe gbogbo European, a máa débẹ̀ náà ni. Ọba ti ló yá ó yá náà nìyẹn.
ẹsẹ púpọ̀ ẹsẹ púpọ̀ pé tán bá ti ná ti yá ó ti yá ọyánu ọyánu ọpẹ lọwọ aláwù rabi ọba tó ṣe kílódé kílódé ẹsẹ púpọ̀ tó ọpẹ lọwọ aláwù rabi tí ó jẹ kó ṣeé ṣe bẹẹ nítorí tó bá ṣèèyàn ni gẹgẹ bí orin yín wá ti sìnrìngún tó bá ṣèèyàn ni wá ti wólé ọlá bolẹ àdúpẹ púpọ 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 ọtúnba adéyẹmí òṣómọkù ọni ẹkọ ètò bàbá dìmáṣà àwọn náà kí wa ní mẹsànán mẹwàá wọn kí wa ní mẹsànán mẹwàá bàbá ẹ káàbọ sórí ètò yìí 100% adé ọmọ ọtọ lowó bàbá ẹ káàbọ sórí ètò mo kì í ti ọmọ sí bàbá mo kì í sẹgbọn sàbúrò mo kì í pàápàá wípé alájọbí bàbá ẹ káàbọ adé ọtọ lowó sórí ètò dìmáṣẹ entertainment ọgbọhun tí mo mọ jẹdé délé taiwo bá mi forin dá àwọn ènìyàn lárayá yàtọ sí wọn fẹ gbóhun yín pé alátàndá òòṣà ẹkùn ẹkùn pẹran nìkan ìfẹ làkọjá òfin olólùfẹ yẹ òjọwọ má ṣe dá mi ìfẹ tí mo fẹ pọ ju ó peléke ìfẹ tí mo fẹ pọ ju ó gọtí yọ ẹyin ojú ẹ nǹkan ni akọyìn sí ẹ nọmba ni ìkébé ẹ lásán tí mo rí ti fún mi gbẹ ṣìkìṣìkì ẹ tó fi kàn mí lásán ti fún mi tán arẹwà obìnrin olólùfẹ́ mi ẹyinjú ẹ rodo rodo yẹ mi lè gbàgbé wá fa mi mọ́ra arẹwà fẹnu kò mi lẹ́nu yé bèbí súnmọ́ mi arẹwà fẹnu kò mi lẹ́nu torí ojú tó ń sọ̀rọ̀ ọwọ́ tó ń sọ̀rọ̀ ẹsẹ̀ tó ń sọ̀rọ̀ àtàrà tó ń sọ̀rọ̀ ìpẹ́pẹ́jú ẹ tó pè mí wá jẹ́ǹde bẹ́bẹ́bì kájọ wá jẹ́ gbádùn ara ṣe rántí pé ṣó mi bèbí ṣóyọ sàmbà mẹ́kà sí yọ báàkì o ṣóyọ sàmbà mẹ́kà sí yọ báàkì o délé mi ò délé mi ò délé mi ò délé délé mi ò délé mi ò lógodì ó yá súnmọ́ mi wá bà mí jó ìjóyà ẹ̀yin bírí fudu títà ìjó ẹ̀sùn mọ́ mi wá kàjọ jó ìjóyà ẹ̀yin à ń san bọ̀bọ̀ o ìjóyà àtàwà ọ́gìlì pẹ́pẹ́ ìjóyà àwàta ọ́gìlì àwàta ọ́gìlì á dára wa mọ̀ o ìjóyà onírun funfun nírìngbọn yẹwù kẹ ìjóyà àti igun igun màtẹ́tẹ̀ ìjóyà a ò mọ àdáyàtọ̀mọ̀ láàrin àwọn àtọ̀bọ lágídó ìjóyà igun igun màtẹ́tẹ̀ ìjóyà òtòbolo orí ẹyẹ ò léèpo ìjóyà ẹ ti bẹ̀rẹ̀ mo dẹ̀ máa fún yín tán nílẹ̀ lórí ètò wọn gbọ ohun tí mo mọ jẹdé ìbàjẹ entertainment délé taiwo ẹ ṣe púpọ ẹ jẹ ká gbọ tẹun. ìyàwó alárédè tó relé ọkọ rọra ṣe tó bá ti délé ìyàwó olórúkà tó relé ọkọ rọra ṣe tó bá ti délé. gbọ́rọ̀ sí bàbá ọkọ gbọ́rọ̀ sí ìyá ọkọ ṣì jẹ́jẹ́ kó fi wà kún kó tún gbọ́rọ̀ sí ẹbí ọkọ má ṣe bá wọn dáṣà ẹgbẹ́ kí lọkọ mi ó ṣe. ìyàwó alárédè tó relé ọkọ rọra ṣe tó bá ti délé ìyàwó olórúkà tó relé ọkọ rọra ṣe tó bá ti délé.
se gota le mo shora se fa me bo shora fun advisor to da le ru kiri poko poko kon ma gba mo e lowo iya o alare mi to rele oko shora se to ba ti dele iya o laruka to rele oko shora se to ba ti dele amode ojumo oni mo kakito o magbebo ojumo oni mo kibaluwe o magbomi atonda seri se kaya gba kise orin ni dele tawo ma lo gbede oja sori dele tawo ma lo gbede oja sori Tiroko o kin se wa sa wa ni o je tori je to ma dele tewo je to ma dele tewo adupe pupo lowo nile ati alejo bi pe lati owuro je to ma dele tewo awon lo pe wa wa awon lo ko wa si tabi omojo mejo lori aworin tutun won iyi ti o nbo lona ti o pe akole e ni the bat tun wole pada mo ni je tun ma dele tewo on pada bo on ti lo on tun si ma pada wole ni agbara ti olohun won ma wa dagbere fun onile atalejo so la mo ni aworin yi ma waye ni ilu London o ma waye ni pecan rain ohun lo ti ma waye o ma waye ni pecan rain nigbati e o ma pe gbogbo awon onigbowo ise na ni ori ago e pe arole tabi ke pe bobby promotion tabi ke pe remi tabi ke pe toplo tabi ke pe face cap oba jimo furara won e le gba won lago tabi ke hi boys won ninu messenger ke pe won tabi lori whatsapp number won ni agbara olohun bo se ma je niyan mo ni awo yi ti boja o ti kuro nu aboja awo yi ti ba oja ni agbara olohun o de ti wo oja gbogbo wa lokunrin lobirin e je ka gbera ka lo ba won se ayeye na lojo friday ka lo ba won se ayeye na lojo friday ni friday 18 december 2020 ni be na ti ma se awo yi no ma se lo se awo na ni ilu London ni ekunrere ni agbara ti olohun mo ni rebat atobi rebat ohun ni awo gentleman asiwaju dele taiwo nigba ton ba se ifilole na tan a wa tun pada dupe lowo onile ati alejo oni ko si aye le wipe boya e ma ro pe boyan ma fowo wole o to sugbon aye wa lati pe fun invitation invitation fun lati wo ile fun fenu gege ba se mo asiko ta wa yi iwo to ba fe tete nitori ko po nle pupo mo ewo to ba fe lati lo tabi pe lati yoju sibe pe awon eyan pe awon onile ati alejo papa pe arole tabi bobby tabi remis bi a se so awon ta ti so yi e pe won e ba won lagbara olohun won si send invitation yin fun yin won send invitation yin fun yin to arole okay arole arole shola olala oye dapo only join us to come and celebrate launching of Asiwaju Dele Taiwo on the 18th of December 2020 ni agbara olohun ni ilu London o ti ma se arole be ba se nko e ma ba mi ko address yen ka le tun pin ni e fun awon eyan
so ba de se se e jifile be number wa pe ni sori ago wa pe ni sori ago tabi kon pe Toplotech tabi kon pe Facecap Obajimo te ba tun wa tara sasa te ba tiri e gba role funra re arole sola funra de e gba lago tabi ke pe Bobby Promotion funra ra won the bats dele tai wo aba eno nipon lati gbopon e ba mi korin kan nu ke to lo e korin kan fun awon ninu orin te ko yen ninu orin awo tutun yin tutun e ba mi kokan fun won ko te gbo itowo ladun obe ko to wa di pe awon gan wa ma joko won ma joko to be gan ton ni je won a gbon gbon mu a gbo yin o teyin ba gbo wa awo o gbo yin e yo mic yin ke je ki awon eyan le gbo yin on mute mic yin hello a gbo yin bluetooth yin ti pa na niyan a gbo yin rara abi teyin eyan ba gbo won lori eto e ba wa te yes te ba gbo won te ba gbo won e ba wa se no a gbo yin bakan na o si wa ira se yin awa o gbo yin o se yin eyin gbo wa but awa o gbo yin awa o gbo yin gboyin rara mi o de ro pe nikankan enikankan o gboyin awon dada mo dupe ola olayemi on awon o gboyin oni no please on gboyin ko seni to gboyin on mute mic yin yen ete no beyen ko e da pada si bo se wa je tu ma dele taiwo e da pada si bo se wa oda e je ki tun pada gbe won wole yawo alarede to rele oko rashi to ba ti dele yawo oloruka to rele oko rashi Boro si baba oko, boro si iya oko si jeje, ko fi wa kun. Ko tun boro si ebi oko. Ma se ba won dasha egbe ki loko mi o se iyawo alarede to rele oko rashe to ba ti dele iyawo oloruka to rele oko rashe to ba ti dele is all about on the 18th of December rebirth of Asiwajubere Taiwo in UK. Ejo gbogbo eyan lo nfe mi eyi te gbadun mi eyi te so wipe ki ma mi ki ma je ki ma mu ki ma wa lalafia mo fe ke ti aya ke ti aya ke je ka jo se kini ka jo se ifilole awon tuntun to fe jade ninu London ni December 18th Friday ni ojo yen ma je lo bo si mo fe ke je ka jo tuya ya ka wa se kini k
ẹgbẹ́ mi lárugẹ pé tó pé kí ni láìsí yín láìsí mi kò sẹ́yìn àjọ olórí kan ní àjọ ń gbàdùn ara wa ni tó àjọ ń gbàdùn ara wa ní ẹjọ torí ọlọ́ọ̀ mo fẹ́ kẹ ẹ wá ẹjẹ ká jọ ṣe torí pé ó máa ti bẹ̀rẹ̀ láti aago méjì títí di aago mẹ́sàn-án. Àwa lónìí, àwa lánàá, àgbèrè wàdé, jẹ́ tó máa délé Taiwo, ẹ káàbọ̀ sórí ètò. Wọ́n gbóhun tí mo mọ̀ jẹ dé, òun lètò, The Masha Entertainment. Délé Taiwo. Sá. Ẹ ṣe púpọ̀. Tó, ẹ bá mi dágbére fún àwọn aráalé. Gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò wa wọ́n gbóhun tí mo mọ̀ jẹ dé àti olólùfẹ́ Délé Taiwo. Ẹ ṣe gan o, àdúpẹ́ lọ́wọ́ yín gbogbo ẹ̀yin tẹ́ ti ń pè wọlé láti àtàárọ̀, ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin ta tún jọ jẹ́gbẹ́. Mo appreciate everybody. Ẹ jọ ń torí Ọlọ́run. Ẹ mọ̀ pé Yetunma Délé Taiwo. Wà á sọ pé àti brother mi. Oh, okay. Àti àbúrò mi olótú ètò, àbúrò mi tó wà ń bẹ́ yẹn tó ń ṣe agbátẹrù ètò, mo ń dúpẹ́ lọ́wọ́ òun náà. Ó tẹ̀yẹ̀ pé ó ṣàfẹ́ gbà ìràwọ̀ àpapà dodo. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ òun náà torí. Karolí àbúwá tó gbọ́ o. Èèyàn mi ni látàrí alálùmọ́lẹ̀ sómi kò síbi tí mo fẹ́ tì í sí. Mo dúpẹ́ lọ́wọ́ everybody. Ẹ jọ ń torí Ọlọ́run. Bí mo ṣe máa ń more yẹn tán ni wípé ọjọ́ Friday tó ń bọ̀ pẹ́ṣẹ ti show love ti gbogbo yín péjọ sórí ètò tẹ́ ẹ lọ sùn tẹ́ ẹ wo program báyìí sìn máa fẹ́ kẹ́ fìfẹ́ yẹn náà kẹ́ fi bá wa pé ní Friday tó ń bọ̀ yìí on the 18th of December 2020 ní Peckham Rye Lane 128 Peckham Rye Lane ní Albon Lounge Délé Taiwo tí a pe àkọlé àwo náà ní Rebirth tí a pè ní Rebirth. Mo fẹ́ kí gbogbo yín show love bí dádì mi Joy Ìṣọ̀lá wọ́n ṣe ti show love ẹjọ́ nítorí Ọlọ́run. Mo fẹ́ everybody all the whiz who in London mo fẹ́ everybody ẹ jẹ́ ká ó ti pẹ́ náà tá a ti ṣe fàájì ẹ jẹ́ ká cash fund ara wa níbẹ̀ ẹjọ́ yẹn ó ti máa bẹ̀rẹ̀ láti 2:00 no African time. A dẹ̀ máa gbà wọn aago mẹ́sàn-án torí a lè ṣe mọ́jú ẹ jọun torí Ọlọ́run. Ìwọ tó o bá mọ̀ kó o fẹ́ wá pé àwọn nọ́mbà tán ti sọ fún wa yẹn wọ́n get bí invitation ṣe máa dọ́dọ̀ ẹ̀. Tí o bá dẹ̀ lè wọ́n bá lè post ẹ̀ṣẹ̀ just dress nicely dress corporately so tó bá ti dijọ́ yẹn wọ́n á fún yín ẹ̀dẹ̀ ló wọlé torí kọ́ má ba embarrass wa lẹ́nu gate. Ẹ ṣe mo dúpẹ́ o. Olótú ètò ìdọ̀bálẹ̀ mi rè o. Má dìde. 3-2 o ṣàfẹ́ gbà mo ti fún ẹ. ẹ ṣe púpọ̀ fún àǹfààní ẹ̀yìn tí ẹ fẹ́ wá síbi ìfilọ́lẹ̀ àwòjẹ tó máa délé Taiwo ẹ lè pe àwọn wọ̀nyí àrólé
sorry, number 7483 ni mo se npe ni kokan e ma ba mi kole ko ma da be ni pe e ti yara ju e ti gbe kuro kin sese bere ti arole 07483844431 number te ma pe arole si niyan tabi ke pe Bobby Promotion sorry 07312132921 tabi ke wa pe Remy sorry 0794646961 ni agbara Olorun gbogbo be se ma debe ṣugbọn ranti o e ma gbagbe o invitation ni ke pe fun lati wole on gbowo wole lowo enikeni ṣugbọn gege ba pe strictly by I invitation ni o oniwon be eyan to gba ninu hall lati pe ke kon ma se ayeye lasiko ta wa yi idi niyan bi be ko a ma ni ke ma bo e sa ti pe ton ba tin fi iwe pe yin ranse si tabi pe oni ke ma bo ke wa gba te ba ti pe fun lagbara Olorun te ba tin debe wa ma fi le yin lowo wa ma fi le yin lowo e se pupo bi iyen se je niyan lowo da Kesi Opeyemi Bright ori toke Kesi Bright o na ki lori eto ni e ku eto oni you are welcome sir asiwaju dele thank you my brother ogbeni wa Opeyemi Bright o wa sori eto ni last week abi week ni mo te roti ṣugbọn o ba mi soro kan leyin inu mi te dun ipo ohun na tun wa wole sori eto yi o de ba yin be o ni lati gba tohun ti n korin o nenikan ti inu ti ohun tiraka pe o lohun ti ri yin lori stage ni be benden bi o ni ṣugbọn gba tohun ti de si ilu Eko tohun ti wa korin nigba yen o wa ni ilu Owo o nuhun ti nafani ko o ni o je nkan to dun ohun de fe close mo yin bayi ohun fe ni nkan to ohun fe mu jade pe ohun wo yin inu de ma dun ohun fe dabi yin Olodumare mo ni inu mi wa dun bo se wole lale yin mo wo bayi mo ni omode Olorun tun ba se wole to Kesi Bright number mi o le fun eleyin ṣugbọn mo dupe pe iwo na lese kese ta ba ti pari eto e fun ko sha ti so pe latodo Dimasha ni so o ti lo Olorun ajoran gbogbo alowo Olorun ajoran alowo thank you my brother thanks for the love ohun na o ti wa ni luta lo nisin ise orin ti gbohun na de luta lo ibe lo wa Oluwa se o Oluwa se o mo n sa si fe meet dile ta iwo mo ni gba pelu Olorun a pade ẹ o ni pade ayo to ase pupo o ro pe mo tun wa jise ju bo se na mi gan lo arole e se pupo o ni it is going to be fun color yes o oga mi lo soro yen oga lo soro yen o ni it's going to be fun o ni lati titi di 10 pm no pe o 10 pm Sapaye Adewale awon na ki on ti my cha I don't miss your program Samaye ti mi se e wa lori e si wa lori eto je tun ma dele ta ewo e tun le pada lo tun wo so Samaye na lo si nkin se pupo Kesi inu e dun o ni thanks very much sir so e si you are welcome e beyin na se nse ni ke ma se ma yi wa pada o love your music dele ta ewo thank you my brother I love you too so baba ori eto wo le ja si asiwaju dile te o ogbe ohun ti mo mo je de ni a ti gbe ohun ayo de leyin COVID 19 owo ti po amen I claim it iranun ja ni jo taiwo e wa jo ijoya sumo mi wa ba mi do
Ijoya, won gbo un ti mo mo je leyin corona. Ijoya. Ribat. E je ka ma gbadun lo, repete. Loni faji, loni faji. Repete. Unlimited faji, o ma galanga ju repete. Lato di 80, opon ti sunjo, repete. Won gbo un ti mo mo je de lasiko yi o, repete. Sun mo mi, baba mi. Kereke, kiriki. Ijo, ekete, iguma tete, mako, mole. So, di basha entertainment, on gbo un ti mo mo jede, ohun leto. Yes, oh. Ebe mi dagbere fun awon arale, ke wa fi studio le, ki awon arale ka je kan lo sun. Ka to wa pade layo, alafia ni ojo Sunday, pelu Marvelous Today. Gbogbo eyin te tin wo wa late kan ge mo se so lekan e se mo dupe pe okun ope mi pataki lowo gbogbo eyin te tin wo wa te tin fi ife han lati London lati bi gbogbo lati Congo lati Kutonu lati America mo dupe o mi o ni jora mi loju nkan te e fi ri lara mi te fi ni fe mi olohun ni je ki asise ko de ba mi e tubo ma ni fe bi si awon ti olohun wa de nlo fun ifilole na mo dupe pataki lowo won tori pe kini ola won ola olohun on lo je ki gbogbo le ma sele arole bobby ati remi ise yo ni dibaje o gbogbo idawole yi a ma yori si ire won ni foku iranse sile o won ni foku awa na ranse sile o ire o kasun layo abi on ki e lori eto Sakios Afuape. Ah, I want to mean ye Afuape. So, okay, Lorieto. So, Big Val, Latin America. Big Val, that's my good brother. Only Uncle Dele, a kutri. Ma worry, I'm all America next year. So, I do well along. Marvelous. Samaye, Dele Taiwo, only your first did ye. So, adupe. Ah, kole omo labode, oba yin si afidu yin le meji para. Moderi ode yon. Thank you. Se pupo. Thank you. Marvelous Tunde Taiwo, Marvelous T. I want to know, on a nice one, bro. Okay. Thank you. So, thank you. Ekpe. E je ka ma bara wa se eniyan lo ma beniyan se ti e. Beni o. Marvelous. Mo te jeri omo mushi. Kole omo labode awon ma debe lojo yen lagbara Olorun. Marvelous T. Mo mo pe eyin na ma debe ni ojo Friday pelu ase Olorun. Ekpe onile epalejo. E ba mi tuyaya sibi launching. I will record you, gentleman Dele Taiwo. Ye lojo Friday 18. Tumbo yini. Lojo Friday. Lojo mejo. Lojo mejo. Ni agbara Olorun. Ni pekan re ni ilu London. Omu lo ti ma waye. Onile atalejo. Awon to se onigbowo eto na. Ton se akojopo eto na. Awon ni Arole. Ati Bobby. Promotion. Pelu Remy. Awon lo se onigbowo e. Ni biton ti ma se launching. I will read it, but the gentleman. Olo tueto, again, to sorry, again, sorry, jamon singa kon. Ela mi sofu gugun o wipe, one, ni problem parking no, free parking, wow. Free parking, wow, njo ni bitama parking si, toye kwe koni mu alawa. So, ki efi wala konvale. And maximum security guaranteed. So, eshe kukwa, omu leti gboyen, oni, ki eshe kwe boya, eshe mama wabite ma park si, tabi kwe ma park, eru mama bayi, lati pe kon ma lo clamp moto mi o ki ma gba ticket o oni ko saye yen be aye ti wa ton ti pese te ma park moto yin si ni agbara Olorun arole o fun yin ni ifokan bale oni call for your IV invitation yin o na pe be limited IV left to yen lo je ko po mo o e pe ke si gba iwe pe ti bi ape je na ni agbara Olorun
baba o tele taiwo okay okay le mu nru si okay okay le ma lo ni ase leto amen a o ni rele ati gbogbo lolu oju to wo wa ni agbara ise owo yin o ni jona o ni agbara amen o ati tiwo na o ati tiwo na jona to e je ka ma se rere rere lo pe ika o pe to ise owo eda lo ma nfe dahan ni gbogbo ojo e se rere to je tun ma dele taiwo e se pupo e dagbere fun awon ara ile ke wa suro le ki awa gbo ise owo yin lekun rere meji si meta ka ma ba faji lo ni pere gbogbo eyan ara ile asunji o daro o ojo mejo ejo o eja jo se o eniko le se eniko nja wade o e seun e so ede kuta kan gbo e gba lesson ni lu ti wa o alagba wi imanaye jowo wa gboro mi ro alagba wi imanaye gboro mi ro papa papa ta no jowo mi ni sile alagba wi imanaye gboro mi ro papa jowo ma ko mi sile wa gboro mi ro alagba wi imanaye gboro mi ro lati ko si olutunu mo wa da mi lo alagba wi imanaye gboro mi ro lati ko salama ro mo wa da mi lare alagba wi imanaye gboro mi ro ni go nino ileru alagba wi imanaye gboro mi ro jesu ni imale ayo bi mo mo jesu ni imale ayo bi mo mo igbala lo nje igbega fomo kristeni o ibukun lo nje ka jo se ifilole awon tuntun to fe jade ninu London
ni December 18 Friday ni ojo yen ma je lo bo si mo fe keje ka jo tu yaya ka wa se kini ke gbe mi laruge pe to pe kini nai si yin se mi nai se mi ko se yin ajo olori ko ni ajo n gbadun ara wa ni so ajo n gbadun ara wa ni jo tori olorun mo fe ke wa ke je ka jo se tori pe ki o ma ti bere lati ago meji titi titi di ago meso tori pe ebo to mo ki ri to wa le to daga atago meji no African time a de se ke mura daada at the corporate level ta mo e mo pa siwaju na mi o gora mi so bo se ma lo niyan ibi ta te dive se ni 128 Riley ni peka 128 Riley ni peka London SEARZ e je ka to ka mo bo se na go ya na ọ̀rọ̀ ṣe jẹ́ lórí délé taiwo délé taiwo aṣíwájú délé taiwo òun ni a ti gbọ́ ní nǹkan òjọ̀ kan pẹ̀lú lushing àwòrin wọn tó ń bọ̀ lọ́nà ní ọjọ́ Friday 18 of December 2020 pẹ̀lú àṣẹ ọlọ́run elédùmarè ẹ jẹ́ kó nílé àti àlejò ọkùnrin àtobìnrin ẹ jẹ́ kí a tara ṣàṣà ká bá wọn lọ sí ibi lọ́ọ̀ṣì náà nítorí pé ènìyàn ló máa bẹ́ẹ̀yàn ṣe tiẹ̀ pẹ̀lú àṣẹ elédùmarè yẹn tún máa ń délé taiwo wọ́n máa ṣe lọ́ọ̀ṣì àwòrin wọn rebirth ní ọjọ́ Friday tó ń bọ̀ 18 of December 2020 ní next week Friday pẹ̀lú àṣẹ ọlọ́run elédùmarè ẹ pé àrólé sí orí ẹ̀rọ wọn tàbí kẹ pé bobby sórí ẹ̀rọ wọn tàbí kẹ pé remy fúnra rẹ̀ ní ìlú london
e pe awon ti awi si ori ero won ni agbara Olorun mo ni gbogbo ala ma ri eyan ba wa se nkan re ti wa the machine entertainment won gbohun ti mo mo jede ohun leto eto ni won gbohun ti mo mo jede mo ni e je ka ma fi le se lo pelu latowo kinde ajola bravo if we call to him he will answer us if we run to him he will run to us if we lift our hands he will lift us up come let's praise his name all ye saints of God oh see oh see Di ma shale ta temet lo pe fande won bo ti mo ma jeje o le to eto to ju to la irin eto eto do ko ni lo mo eto eto to npa sha wa da eto won bo ti mo ma jeje le to di ma shale ta temet lo nse orise renzolu aro ti mi lo lotu eto Shori tote yi ajo ma po ni Shori tote yi ajo ma po ni Won ti bo nti mo mo jeje Won bo nti mo mo jeje Won bo nti mo mo jeje to do gbaju daja won bo nti mo mo je Won bo nti mo mo eto to gbaju daja Eto do baju baja won bo ti mo ma jeje Eto do baju baja Eto do baju baja won bo ti mo ma jeje Won bo ti mo ma jeje leto to ni won bo ti mo ma jeje Won bo ti mo ma jeje Olorun ko to won ninu I plead the blood of Jesus ilu London Olorun wa ta to so I plead the blood of Jesus gbogbo iro Olorun ko ba ko so in UK. Hey, Joe, we'll be in a little bit.
eyi te ngbadun mi eyi te so wi pe ki ma mi ki ma je ki ma mu ki ma wa la lafia mo fe ke ti aya ke ti aya ke je ka jo se kini ka jo se ifilole awon tuntun to fe jade ni London ni December 18 Friday ni ojo yen ma je lo bo ti mo fe ke je ka jo ti aya ka wa se kini ke gbe mi laruge pe to pe kini lai si yin se mi lai se mi o se yin ajo ajo olori ko ni ajo ngbadun ara wa ni so ajo ngbadun ara wa ni jo tori olodun mo fe ke wa ke je ka jo se tori pe ki o ma ti bere lati ago meji titi ago meji tori pe ebo to mo ti ri to wa le to daga atago meji no African time a de fe ke mura daada and the corporate level sha mo e mo pa si waju na mi o gora mi so bo se ma lo niyan ibi ba te di mese ni 128 right lane ni pe ka 128 right lane ni pe ka London SEARZ e je ka to ka mo bo se lo so ya na I want to know. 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 I want to